Bismillah Rahman Rahim. Dr. Prison P. Alafia. Oh, I'm getting you so. Tala kuba ya ku Olorun oba. Ewe nje. Ewe nje. Ewe aje. Ewe nje. I want to meet up with you, my lady. Allah walu, Allah kiru, asohiru, abatinu, Allahu waba. Iwa lo pama, iwa lo bara jade. Yeah, Allah ragba yidani yo, Allah to wada, zalo dendra. Eyito ni kawa mafe weda la denfida. Iwa shalo ni kokoro kogo kemine niyo. Fasikuru ni wa ina zemuhu. Mo ki gbogbo wa lolokun ojo kan wa mo ki obirin nu wa mo ki okunrin mo ki omode mo keyin agbalagba ni gbogbo bi kibi aye kaye tolorun ti ni ke ni anfani ke ma wo mi ni oni oju te fin wo mi oju na oni fo eti te fin gbo mi eti yin oni di lakaye yin te fin gboro wa te fin digest lakaye yin oni joba lase idumare emi na lo mo yin o aburo yin ololufe yin Dr. Mutiu Olatiboye aye mo se wenje eri eyi ti mo mu fun wa ni oni oni nkan ta mo sta mo si atumo ota kini nkan ta npe ni atumo ota atumo ota je awon asiri kan to je pe ti eyan ba lo atu imo ota ko si bian se po to a tu asiri won e mari mo mo so pe ota porisirisi ota afefe wa ota teyan fojuri wa eyi teyan o fojuri o na afefe e wa ri bi ton ti ma ngba mo me de niyan julaye eyi to poju o na ni ta afefe aye oni gba bi ala won ni gba be mo wa ayo ni ti bi ala mu mi oni fi momo mi oni maya mi oni ma wa ara le mi ateyin te nwo mi na seri ti ala buruku ba poju o le fa ifaseyin fun eda o wa le je pe lara awon to mo ni ota afefe onan yi ton bi mo ala buruku si e lati fi ba nkan ti won se lati fi daru to ba wa fe mu won to fe ki olohun tun mo asiri won o fe ki olohun ko kolohun ba won kolohun ba e gba won mu loju aye atare eyo meje ni ko lo wa odidi meje ko mo pe o eyo meje to ba ti ra tare eyo meje yi disinu lalon funfun kan gbe ile ko ri mo be fojo meta o da mi loju pe gbogbo wa la mo ojo ka gege ba si mo pe ta ba si lojo monday o di thursday ka to yo monday tuesday wednesday thursday ka to yo ta ba ti yo iwo ta la buruku po fun gbianju ba nfi kini isabe pillow e to ba ti fi si gbori lesun dijo keji ta la buruku iba tun ti wa boyo n ba eyan ni ajosepo lojurun ni o won gbonje fun e lojurun ni o won li ekiri loju orun ni o ko to soro siyan tun lai lonu yi da tare yen sowo daniyan si lori awon ota na o wa je mu omi le lori omi ni omule o ma soro edoloti omi ni omule to ba ti mu tan to ba si wu e to ba po ti lo mo mu mule to ba ti mu tan o ti tan o ma se faaji ti e lo ko to pejo keje Olorun foju awon asebiyan ninu gbesi aye e ko ju be lo ba se nlo didi kan ta mo nri mole be na ma tun mo mu wa fun wa ko lo mo so poku lo nsoro ko lo de mi gbogbo asi to ba je pe gba akoko leleyi to nwo mi yan ju ba mi like video e to ba ti like e
gbianju eh ko ba mi share to ba ti share to ba ti subscribe si channel yi gbianju ba mi subscribe owo te fi wan like eh ni fi gbomo sin emi no ni fi gbomo sin lagbaro olon oju yin te fi wo mi le kan si ko ni fo lagbaro olon emi na lo mo yin le kan si aburo yin lulufe yin Dr. Motive olati boye o dabo ewe nje tala ko ba ya ko olorun oba ewe nje ewe la ilaha illallah Allah walu Allah kiru asahiru abatinu Allahu waba iwo lo pamo iwo lo bara jade ye Allah agba yi dani o ara to wada sa lo dendo eyi to ni ka wa ma fe we da la den fi da iwo shalo ni kokoro gbogbo emi neniyan fasikuru ni wa ni nan se mo ko fa ya kun re la fi se ti wa